ago. But you appear a lot of me. So boy, my baby, go by some of me. Oh, dear, when you go down with me, kill me. Which way are those of me, your piano? Should I kill me, your fear? For me, 1 million. Eh? 1 million naira. Kill us, you're not a brutal lamule. She knew me, I'll be a monster. Eh, my boy, and my book was a figure, you bear an army. But Jai, you want to what? Like you know, you want to move what now? Why did you buy Jai Jojo? Hey, Oda, move a shia drive. Ami. Oma Shami. Ami. Shiori. Ami. Oda Kicho. Ami. So back before me. Ami. Oh, you kure ah. So you move a kure. You so remember it, but it's bad. Ah, oh, come on. She made me quit. She was proud of me. As you know. Put a new big bachelor on me, but I don't see me as that. Put a crown upon me, family. And I pay a woman in your chest for no more fish around me. Take a question, why she won't know John 3 or 9. If you want to talk with me, it's in my pass of all your opinion. I tell Ferrari, I'll be more merry. Just what you want to talk about your son and water. But you're a fellow, why so far? You call no sheer worry. Kill him. You have a shop with him, you don't want to. Hey, sweet heart me. Oh, my money, me. She be alone, me. But the thing I saw, I push it for me, me. Everybody was so mad. What is she going to happen? What is she going to do? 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 I'm going to go to the because I'm going it's a place of good. What's the way you're coming? What's the way you're going to find me? My dear John. My baby. My love. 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 What's up? What's up? What's up? What's up? What's up? Oh, good job. Good job, Kuni. That's good. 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 That's ko wa la enu re bayi ko fi jewo aise dede to se ah to ba se yun ko si nkan mo e kanye baba lu ko so fun mi pe bi to ma ja si ni to ba ti mo pe emi e si wo to si to fe bu o si nkan kan lile aye ko si abuja kankan lomo pe teyan ba ti ja kan latoke ile nimbo ni kete to ba si jeri rai ikuni mama it's not a young man. It's Sammy, my damn cool by your jaw. And my damn cool. And my damn cool. No, talk. It doesn't move for love, he said. No, who gave me? Oh, can't see me. No, my party got. No, he made night. I want to share a corner. No, my money. He take what's up there. I'm in my way, I'm in my tassante. Don't ever show me no more. I'm not telling you, I'm so full, I'm full just so, I'm full as so, I'm not going to catch up my phone. Then you know, you should not find out, you know, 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 oh, you for two people, but I can show for me. To the people who are not ready, but I'm a suit. You want to talk, you want to show, you want to show, you want to show everything. But I'm not going to be able to get out of my family. I'm going to be able to get out of my family. Ah, Dayan, Dayan, what did you do? What did you do? Hey, Baba, I'm not going to answer you. I don't know what you're doing. Olu ojudu ori aja ti da mo ni gele ojo gungun
gbogbo ẹni agbápá mẹ́fà tí ń sopọ̀ ìfẹ́ ró ẹ wá ló fẹ́ ìfẹ́ ìlú jayé ọmọ wa lé sọ̀rọ̀ kábẹ́rù ọmọ àjíjà tí ó bá rí mi kó má lè sùn kó má lè wọ tónítòsán tòun ìjọba kí n sùn àtàyàgbálẹ̀ ní ti ibi àṣẹ ọ̀ká ẹni ká ní ibi gbogbo ohun tí èmi jayé tí mo sọ lé mi káàrọ̀ rẹ̀ mi ká ṣe é bọ̀ gbogbo ohun tí bá fẹ́ lọ́wọ́ dàbí gbogbo pátá mẹ́ta ni wọ́n ṣe fún ìyẹn ni kò má sọ rárá o wọ́n jẹ́ ti connections gbogbo wọn la ní connections one way or the other ìgbà tí bíi ìdán ni problem ṣe ní mo pé àìjò fún ẹ of course èyí ló ọ̀dùn nìyà ó gbọdọ̀ máa dúró de time ni o gbogbo adé lè jọba ń time kan gbogbo máa dúró de time wa ni. ẹ̀wọ̀n ẹ̀kọ́ ìjàmbá ẹnu lásán ni bẹ́ẹ̀ ṣe má láàbù jìnnà gbogbo àwọn ẹni tí ọba àṣàyí tọ́ sí mà àwọn ẹni tó yẹ kó jẹ ọba àṣàyí náà. Shut up! How dare you talk? Joko. Sit down! What nonsense? Àti ẹ̀sùn bọ́tà àwọn aláṣọ funfun tó náà fẹ́ bọ́ sí ipò aláṣọ dúdú. Nínú gbogbo yín ta ló lè sọ fún mi pé òun wẹ́n àn dáì pẹ̀lú president? No, answer me! Bí o bá ṣe mí jọ́mà, IJ1. Ní ò ẹ sọ fún mi, ta ló ní 10 to 20 million naira ní account rẹ̀? Yóò owó dá mi lóhùn! Ẹ jẹ́ fẹ́ jí ọba àṣà. A ti ẹ̀sìn gbọ́ àwọn aláṣọ pípa. Ìpínlẹ̀ ti kọ́kọ́ jẹ ọba kó tó wà di speaker. Ìpínlẹ̀ ló dẹ̀ jẹ́ kó tó fún mi. Èyí kí lè lọ́wọ́? Ní ò dá mi lóhùn kí ẹ ní? For your information, ó kú ọdún kan kí tẹ́nà mi parí. Tí a bá lọ wá iṣẹ́kúṣẹ́ kó má yà ní lẹ́nu pé orí tèmi IJ1 ni second time ọba àṣà tá à ń jẹ ìtì máa bẹ̀rẹ̀. And for your information, ẹnikẹ́ni ni mí tó bá fẹ́ jẹ ọba àṣà. A ní láti ní ilé kì í ṣe ilé tó ìhẹ́rìtì ilé tó fún ara ẹ̀ fi owó ara ẹ̀ kọ́. Àti bá tún ní up to 10 million naira ní account ẹ̀ then a ní governor or senator ẹ̀jẹ̀ ẹ̀bà igi kéréke má fi president kù. Tó máa ní láti gbé wa jáde fún dinner. If not, ní ọjọ́ kan lédè ni mo jòkó tí ọ̀rẹ́ mi wá pè mí lọ́wọ́ mú mi lọ sílé kan. Jọ má bínú o, ṣé pé wo lo fi owó ẹ kó adúrú gbogbo ilé báyìí? Jaye, dúró ná, ṣé wọ́n ní ìdá ti kọ orúkọ mi sí lára báyìí gbagadagbagada kò tó mọ̀ wípé mi mo nílé? Àbẹ́ òrí kan lára àwọn ọmọọṣẹ́ mi tí mò ń bá sọ̀rọ̀ ni. In fact, wọ́n ti ẹ̀ tó pọ̀ jù báyìí lọ́wọ́ tó bíi 14 ọ̀sán tí mò ń sọ wọn fún bíbá. So ó lè yà á lẹ́nu. Ó jọ mí lójú ọjà yín. Pẹ̀lú bó ṣe máa pariwo ìwọ́ ìwọ́ ṣe gbá ìwọ́ ṣàwọ̀ tí mo ti wọ̀ wípé tàbá máa dé nígbà yìí o wà á sọ wípé ilé tí mo kọ́ yìí o ilé bí tí mo ilé kékeré lo kí n má sọ fún ẹ wípé mi ò tí bẹ̀rẹ̀ pé mo tún ṣe máa kọ jù kan báyìí lọ. Ṣé o rí mo máa ń sọ fún ìjà yìí tí mo bá ń sọ ẹ máa ń sọ pé mi ní dùn mo sọ wípé mi àti ìyá kì í ṣe set kan ni. Tí ò bá ṣe wípé àìtètè bẹ̀rẹ̀ léwé mi láti kékeré ilé àti ikùn yẹn ká jọ wà ní level kan náà. But kíkẹ́ ṣé pé báṣejọ́ ń gbé mi léyìn o lè ṣe adúrò kan báyìí káàdé mọ̀ sí. Jaye, ṣé wọ́n tó máa ń sọ̀rọ̀ àwọn big girls nígboro? Ẹ̀yin ni èmi gangan ni biggest girl. Mo ń bọ̀, ó sì lè gba ìyẹn báyìí kó wọ́n wà nìkan fojú ẹ̀ lóúnjẹ sí. Peter, máa sọ̀rọ̀. Ẹ̀yìn tí mo rí nǹkan tó fi mọ̀ mí lójú mi bá ń lọ.